gbogbo ọmọ kóòtù òjìire ń lé lóko káàkiri gbogbo àbáláyé ẹ̀kú àtàárọ̀ báwo lajé lónìí o àárajé jẹun àní lajé lọ́rùn àálajé lọ́wọ́ ayé òní dẹ̀gbèsè sí wa àwọn pénípéní àwọn panipani wọn ò ní ráyè nínú ìdílé wa o àlá àlá ò ṣe é kó dànù nínú ìrìn àjò ayé ọmọ ẹ̀dá àlá ta bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ yìí ó dálé lórí yìí pé bí yànmùyànmú bá jẹ́ èèyàn yànmùyànmú yànmùyànmú tí yorùbá pè ní ẹ̀fọn olóyìnbó a máa pè ní mọ̀síkítò tó bá búyàn jẹ kúrò kí ni ìtumọ̀ àlá yìí òun la fẹ́ ṣàlàyé fún wa. Mo kí dárábà o, àwàyè lẹ́ máa wà o. Mo kí ẹ̀yin ìyá lájẹ́, ẹ̀yin bàbá lọ́jà, ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ̀yin oníṣẹ́ ìjọba, ọkọ̀ ìjọba ò ní sa yín lẹ́sẹ̀ o. Ẹ̀yin tá ń fọwọ́ ṣiṣẹ́, ẹ̀yin tá ń fẹnu ṣiṣẹ́, ẹ̀yin tá ń fẹsẹ̀ ṣiṣẹ́. Ẹ̀yin tó yẹ kó gbogbo ara lẹ̀ fi ń ṣiṣẹ́, gbogbo yín mo kí o. Ẹ̀yin tá ń fẹnu ṣiṣẹ́, ẹ̀ ní sì sọ, ẹ̀yin tá ń fọwọ́ ṣiṣẹ́, ẹ̀ ní sì kọ. Ẹ̀yin tá ń fẹsẹ̀ ṣiṣẹ́, àtọwọ́ ti ṣe dẹ́rẹ́bà ọwọ́ àtẹsẹ̀ ni wọ́n máa sọ̀rọ̀ ẹ ní wàwà jáàmù o àwàyè lẹ́ máa wà o ẹ kú ìyálẹ̀ ta lé yìí o ẹ káàsán ẹ kú rọ̀lẹ́ ẹ mà ká alẹ́ o èmi ọmọ yín náà ni olùkọ́mọ̀nà ọmọ àyádàrí bàbá ọgbọ́n ọmọ àdàgbà olóòtú abala àtúmọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan àìkérè amálẹ́ni ta jùlọ ẹ̀yìn àbúrò mi mo kí yín ẹ̀yìn màjèṣín ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan kájọ fi ti gbéyàwó ọrọ ẹkọ wà ń bẹ àlá ọgọ o ìwọtọ ọlála lọgọ o ọba mi òkè ọba aláwùrà tí ọbẹ fìyà jẹ ó ti fi àṣírí àlá rẹ hàn án ìwọ ló ní ọ mọdà wọn lóhùn jàre supastition ni illusion ni imagination ni tó bí ọlọ́run lágbára dé tó tiẹ̀ lágbára jù bẹ́ẹ̀ lọ agbára ọlọ́run ò ṣeé wádìí ó lè lálàá lónìí kọjá pé ọdún kejì ni ó tó ṣe ó sì lè lálàá láàrin wákàtí kan sí kejì tí ó sì máa ṣe kábíyèsí ọlọ́run ọlọ́run lágbára jù bẹ́ẹ̀ lọ torí pé ogun kọ̀kọ̀ tó fẹ́ jani àbí nǹkan tó yẹ ká fura sí lélẹ́dùà ló fi fi àlá ta wá lọ́rẹ tó ẹni ọlọ́run bá wá bò lẹ́bùn àlá mo kẹ́ ọ kú oríire o mo kẹ́ ọ kú oríire o aláì ẹ máa bá nìbọ ẹ para alé ẹ pèrò ọ̀nà ẹ wá wá nǹkan ìdílé kájọ gbádùn ọ̀rọ̀ yìí. Yàmùyàmú
ta pe ni efon ta tun pe ni mosquito to ba je yen kini alai tumo si ile la fin so fun wa pe ala o se ko danu eni omo yi omo to mu loro ile aye o odo laye osen to le we ja o ti yamu yamu ba buyan je loju orun ta pe ni efon to ba ri yamu yamu yi pa tabi mosquito yi pa loju orun a mo ke oku orire ki la laye ntumo si eni re kan to finu tan eni re kan to gba fun to da okan de o si da ologun koko o ja oni ogun ikoko ogun abenu eni to gbo gbogbo okan re le koko ma gba so otito oro koko si oro to le fi pamo ati bo ba ri o fi oro aye re han ohun la laye tumo si to ba ri efon yi pa loju orun o ti segun ota re o segun alaroka o segun abinu eni o si segun abateni geleyin wa gba o to ba je pe yanmu yanmu yi ta n pe ni mosquito o ri pa yanmu yanmu yi sa lo ki e sara ki e se kini ki e sara eni to gbara le eni to gbokate eni to fi gbogbo kokoro ola re le lowo tọjọ pé òun lọ mú lọ ọmọ lílọ rẹ òun ló sì mọ bíbọ rẹ á yóò gba ológun ìbànújẹ àṣírí ohun tó gbélé lọwọ gan ni òfin jàǹbá rẹ á wà wọ ẹkún níbi tí ẹkún wà omi òjò òní fẹ wá yá ṣé lágbájá lọ yẹ kó serú eléyìí fún mi ṣé lágbájá lọ sí yẹ kó serú eléyìí fún mi òun làlá yìí ń wí o pé kí è sára ìwọ tọba wa ń láwọ àláyé láti wákàtí yìí lọ kí ni ògún rẹ kí sì lọnà àbáyọ ni pé tọba jáde tí bá máa sọ gbogbo ọrọ rẹ fún gbogbo èèyàn ya dínkù láti wákàtí ọwọ yìí ọlọrun nìkan máa rojọ ohun tí bá ń dùn ẹlẹmi fún kódà tọba jẹ pé ìyá rẹ lọ bá máa sọrọ ayé rẹ fún dínkù ọkọ rẹ lọ bá máa sọrọ ayé rẹ fún dínkù àwọn ọmọ rẹ lọ máa sọ fún dínkù ọkọ rẹ lọ máa sọ fúnjù dínkù ìyàwó rẹ lọ máa sọ fúnjù dínkù ó rí i pé tọ ọba ti kó ara ró tọ máa sọrọ rẹ ọrọ ayé rẹ síta jù mọ tó o ti ń sọ fọlọ́run tó o sì ń ṣàdúrà lé lórí tọ ń gbà rẹ tó ń ṣe sàárà ó rí i pé níbi tí ogun yẹn ti fẹ́ wá àwọn tí ń bà ọ jẹ́ lẹ́yìn yìí àwọn tí ń gbógun kọ̀kọ̀ já ọ yìí ó rí i pé wọ́n wàá bọ̀ ọ lójú korojú sọmọ yìí pé ìwọ mọ̀ yìí pé bóyá irú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n wọn máa wá fọrọ wọn lẹnu òfin lágbájá ń báyìí sọ ọlọ bẹẹ ṣe ń kọ ṣe ò ṣe mọ ni ibi báyìí sọ ọlọ bẹẹ lọ sọ ọlọ mọ ni ṣé kíní báyìí sọ olúwọ bẹẹ ṣe ò wọn tún fẹẹ gbọ ìfọmẹṣàn mi lẹnu rẹ tí wọn tún lọ gbé kalẹ fáwọn tí ọfẹ tẹlẹ tí ọfẹ pẹlú ilé ayé rẹ àwọn ni wọn tún lọ gbé fún àní rojú ayé wa fún ká o àwọn afojúfẹni má fọkàn fẹni òun làlá yìí túmọ sí o àwọn ajẹnifẹni kí fanilé ọ̀tá lọ́wọ́ òun làlá yìí ń túmọ̀ sí o ẹ̀jẹ̀ á máa sọ́ra o ẹni tó o bá ń sọ̀rọ̀ ayé rẹ láti wákàtí ọ̀wọ̀ máa di ikù ọ̀nà àbáyọ nìyí o tọ́ ọ bá jẹ́ ẹni tó jẹ́ pé lẹ́nu iṣẹ́ rẹ nínú rẹ ṣe rí nìwọ́ ṣé wùwà pípọ́ máa gba gbogbo èèyàn mọ́ra jù dí ikù òore níwọ̀n ọ má jẹ́ pé mi orí àṣejù bẹ̀ náà wọ́n ó ti mú ọ ayé níkà o ayé níkà o kò sí dójú sọ́mọ́ ti funfun tó ta ní rí dúdú díẹ̀ díẹ̀ ń bẹ́ẹ̀ ayé ń bẹ èèyàn wà ta láyé ìwọ láyé ta láyé ìmí láyé àwa tá ń bẹnu ayé náà ni ẹ̀jẹ̀ rọra máa ṣe gbogbo wá dá fọ́mọ́rù ni o àmì ìyàn gidi nù wá o èèyàn tí ọ̀fẹ́ ni fẹ́ re òun lọ́wọ́ á kọ́ o
tomara e ba ri je lodo re ti won ri mu lodo re ti won ba se ranka dede iro ni o to ba ya won o pada wa dire o gba to ba fun won je loni to fun won je lala mo be fun won je laarin osu meji won ma fi ti kura won leti a mo bi lagbaja je nse se pe ti o ba ka ba ti ri a ti le je o se gba olohun se nta won tin wa dire ni tomara e ni ri di wa o tora ni ke ori di oku e ni ke ori di osa e ni ke ori di ati wa ye omo luabi ka ni pe wo to ba do ko ni ka wo fe wa di bi ti somna ti bere ati bi to pari si on sare o kara ri sonu olohun o gbogbo en to ba lohun o ma wa di oro aye wa olohun jo won ma ara ri sonu olohun jo won ma ara ri sonu o jo kiri pa padi olore o olore o ba sa fun ohun na sa fun olore ti won ba se padi ara won gan wo sira won ni jagba ni olore wo ni poju dada wa o ojo kiro pata sele olore wo ni ta se wa o ati ba mo e de soro aye yin fun wa ni paya ga bere ni pa akose ja ye yin abe ti e be se toju arun ara abi lori pe boya iro mo bi ni abi orisirisi e ta ba mo nbe aso pe awa mo e ta ba ma so fun pe a mo n pa re adua wo gba o adua wo gba o e na le fe dara po mo a lori WhatsApp ofe ni eni ko gbo lowo eni kan 08032983298 fanfani ẹyin tẹ sí ní Nàìjíríà +234 8032983298 tẹ̀ tó lẹ̀ kan sí +234 8032983298 ẹ má fi WhatsApp kọ pè mí o ẹ sì má fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ fún mi ká mo ti fohùn lẹ̀ fún yín nínú WhatsApp yìí ní ìdá olówó láì jẹ́pọ̀ ọba gbàṣẹ lọ́mọ bá sọ pé lọ́ọ́ fi ohùn sílẹ̀ fún mi bọ́ọ̀bá fílẹ̀ mẹ́ẹ̀ bójógún ọdún ìbẹ̀ lọ́ọ̀bá kan lọ ẹ̀wá gbọ́ o tẹ bá darapọ̀ mọ́ wa lórí WhatsApp group tán ẹ dákun ẹ má máa sẹ́ndì stíkà o ẹ má máa pósìtì fídíò ẹ má sẹ́ndì stíkà tàbẹ́ ń pósìtì fídíò wọ́n yọ yín kúrò ní o ẹ gbọ́ ìkìlọ̀ o ẹ gbọ́ ìkìlọ̀ o kò kú dandan kọ́ bóyá ẹni tó wà ní group yìí nìkan náà ló lè darapọ̀ àwọn aráàta lẹ́yìn náà bá fẹ́ jọ́yìn èyí náà wájọ́ fẹ́rẹ́ ti jẹ́ni tọ́mọ èdè yorùbá gbọ́ fẹ́rẹ́ ti jẹ́ni tọ́mọ èdè yorùbá fọ̀ àdúrà wọ́n gbà o ire o ire kàbìtì bàbá ọgbọ́n náà ni o ọmọ ọ̀dọ́ àgbà ó dàgbọ̀. Àwọn oníṣòwò ọ̀rọ̀ kúndé.